sọjọ́ bí lónìí. Àyàfáwọlé Yétúndé ní sọjọ́ bí lónìí kórí jẹ́ òpẹ́ láyé. Àdùkẹ́dé o, Àdùkẹ́dé o, Yétúndé. Àyàfáwọlé ló lè ní ẹ bá mi kí. Àdùkẹ́dé o, Àdùkẹ́dé o, Yétúndé. Àyàfáwọlé ló lè ní ẹ bá mi kí. Bájábájá kwájà júbà fọlọ́kọ, àwọn àgbẹ̀ rokoroko wá sí júbà fèèpẹ̀. Àgbẹ̀ tí ò bá wá júbà fèèpẹ̀ ni ó fàgbẹ̀ lójú kálẹ̀ ó tó lẹ̀. Yétúndé ní sọjọ́ bí lónìí o, Àdùkẹ́dé mo rí bà lọ́wọ́ bàbá tó bí ọlọ́mọ. Àyà bí ọdún Fáwọlé o, ìyá mi alálùbáríkà tí sọjọ́ bí lónìí kórí jẹ́ pẹ́ láyé. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn ìránṣẹ́ nínú owó nínú ọlá. Nínú ìtètè pé èyí tí wọ́n ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ọ̀gọ̀ngàn. Orí yín ò wá ní burú ṣẹ̀dá yín onígbà àbọ̀dé láṣẹ Elédùmarè ọba. Pọ̀pọ̀pọ̀ lọ́wọ́ wá yọ ọjọ́ orí o, ìtorí àwọn kan kì í tó kùn. Òpá kíkú wa máa rẹ̀ yín kété. Kárùn máa rẹ̀ yín kété láṣẹ Elédùmarè ọba. Yétúndé o, Aládùkẹ́ mọ̀ gbọ́ dídùn ẹnu mi. Family lónìí wọn mọ̀ kí ọ ní gbẹ́jọgbẹ́rìndínlógún. Wọ́n lé Hejiwumi dákun wá bá wa kéèyàn rẹ̀. Yétúndé tí sọjọ́ bí lónìí kórí jẹ́ òwò pẹ́ láyé. Ẹ bá ń kí Mọ́mísí Ìfẹ́ Olúwa o, Mọ́mísí Akíntọ̀mídé o. Ọmọ oníkúmọ́ lọ́wọ́ ó wá nítaná wọ sàré. Ọmọ Yétúndé o, ọkọ oníkúmọ́ lórí láṣẹ Elédùmarè ọba. Aládùkẹ́ járe lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹni sólóṣogbo, ẹni sólóṣogbo. Òṣogbo òrókì, ẹni sólóṣogbo. Ẹni sólóṣogbo, ẹni sólóṣogbo. Ìlú Àdùkẹ́, ẹni sólóṣogbo. Òṣogbo òrókì o, ọmọ àsálà ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìrèmọ̀gún ni ọmọ àwíṣẹ́ o. Ọmọ onílẹ̀ òbí Òṣogbo lu àrò. Ọmọ arọ́ dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ bí òkun àrí òpẹ́ta. Àlàmọ́kì tí wọ́n ń ṣaláfin Òṣogbo. Tarúgbó tó omi dán, àjọsúlẹ̀ mọ̀ lóṣogbo ni. Kò wá síbi tọ́wọ́ jàre òtò. Ọwọ́ tó bá dàn, ọwọ́ tó Mọ̀ndúgùrì ọmọ Òpẹ́lọ́lá. Ṣé bóun mẹ́rin níbẹ̀ nílé àwọn bàbá rẹ̀ tó fi ń wù ní dẹ́dẹ́dẹ́dẹ́. Arọ́ ń bẹ lóṣogbo lóṣogbo fi ń wù ní. Ọ̀ṣun ń bẹ lóṣogbo lóṣogbo fi ń wù ní. Oko kòkó wa ń bẹ lóṣogbo lóṣogbo fi ń wù ní. Ẹ̀kẹ́rìnlá àtà ọjà èyí tí wọ́n ń sọ bẹ̀ lóṣogbo. Ìyẹn tún bẹ lóṣogbo lóṣogbo fi ń wù ní. Èsúrú ni wọ́n ń jẹsùn lóṣogbo, àkàrà ni wọ́n ń jẹsùn níjẹ̀ṣà. Èsúrú bàǹbà ni wọ́n ń jẹsùn lóró kílé ọmọ rí òpẹ́ta. Ààrẹ pẹ́ta wọ́n gbà á. Báre mi bá pẹ́tẹ́ dápẹ́ máa ṣe gbà lọ́wọ́ mi ọmọ ìládé solú ẹ̀yà tí ń ṣekú pẹ́mú. Ọmọ Kèrègbè sókú ẹ̀mú dẹ́ẹ̀rẹ́. Yétúndé ṣe bíbẹ̀ ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Bóyá járe lé o, Àdùkẹ́ járe lé màmá rẹ̀ ni. Ọ̀yọ́ ló lálàáfin, Ọ̀yọ́ ló lálàáfin, Ìbàdàn ló lólùbàdàn o. Ọ̀yọ́ ló lálàáfin, Ìbàdàn ló lólùbàdàn o. Ọ̀yọ́ ló lálàáfin. Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ọmọ wípé kó lówó gbowó, kó níwò fowó kó tọwọ́ rẹ̀ sílẹ̀ òjèrè. Àṣé kó lè bá di ìjà, kó lè bá dápọn ni. Ọmọ ọba Ládéyẹmí lè rí nǹkan ṣe ìjẹni. Ọ̀yọ́ tíyín lónìí ká rí yìí ká san pa. Ọ̀yọ́ tíyín lónìí ká gbẹ̀sẹ̀ kó yé èèyàn. Ọmọ òjòwú ni yín kò lè wù yín mọ́tò ríran bàbá tí yín ní jowú yọkọ̀ lẹ́nu. Ẹ̀yin lẹ́gbàá gbàdúrà ọ̀ràn sẹ́yìn kùlé ẹlẹ́yìnkùlé. Ẹlẹ́yìnkùlé ò gbọ́dọ̀ ọ̀yá jẹ́. Bẹ́ẹ̀ ni kò sì gbọ́dọ̀ tún dànù. Nínú ilé àwọn màmá tó bí ọlọ́mọ ni. Aládùkẹ́ ajíṣe bí Ọ̀yọ́ làárí. Ọ̀yọ́ ò jẹ́ ṣe bí baba ńlá kú bàbá ẹnìkan. Ọ̀kan nínú ilé màmá tó bí ọlọ́mọ ni. Yétúndé o, Àyàfáwọlé o. Family lónìí mọ́ kí o. Wọ́n ní mọ́ kí ọ ní gbẹ́jọgbẹ́rìndínlógún. Wọ́n láṣẹ Ìṣàmọ́dún ọdún ayọ̀ ló sì
mọ̀ ṣe. Wọ́n bá bèrè pé ta ló ń kọrin ewì létí rẹ̀ gangan. Máa sọ fún wọn pé mi lè Hejiwumiakewi tí wọ́n Hejiwumiakewi tí wọ́n sọ. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe.